Aji anga kala foso buno monera ande fo aranga wuderani. One for bay, aye ti baje. Aye ti baje, okay. Agure oniseni yi kiren ore to be. Se wori agoyi ni gba momoten yo. Ó wá dàbí ìgbà àmọ́lájálẹ̀. Ayé ẹ̀dẹ̀ ti bàjẹ́. O mọ tẹ́yọ́ àbí? Màá pé wẹ̀ ní jẹ́wọ́. Sórí ìgbà mo bá fẹ́ wọ́n gi mọ́ ẹ. Àti wá tẹ̀ràn yí lọ dédé wá fọ ni. Jimmy dají bọ́. Onígi, o kú sẹ́, lẹ́, mẹ́fọ́ ẹ bá mi wọn lẹ́.